torí bẹ́ẹ̀ ṣe pariwo yẹn ni mo wà. Excuse me. Ẹ jọ̀ọ́. Mo rí akọ́lé tẹ̀ ọ́ pàlàpàlà o. Pàlàpàlà o. Mo gba ọmọ mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n mú orúkọ Yorùbá làwọn mẹ́fẹ̀ẹ̀fà ń pè. Ṣé kìí ṣe pé àwa àgbààgbà a ti kùnà láti mójútó àwọn ọmọ wọn? Àbí ká sọ pé akọ́ọ̀gbà ni wọ́n ní tàbí àbí ikọ̀? Akọ́ọ̀gbà ló fẹ́ wọ̀ láàrin. Orí kò sí. Wọ́n fẹ́ ṣiṣẹ́ rárá mọ́ àbí ritual.